torí kò sẹ́ni lè dára rẹ̀ sí nínú ayé bí. Àtọ́bájá ayé o, Ọlọ́run tí ń dání títí kì í gbowó gbòbí lọ́wọ́ ẹni. Òun làwọn fi gbogbo ògbó fún. Lónìí ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí ṣàyájọ́ ọjọ́ tí àṣírí bò Olúwadámiláre Joshua dénú ayé mi. Bó o ti ń ṣọpá ní tòní o, aláṣẹ àti olùdarí Ashidam Engineering Limited, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan. Mo ní ọmọ gbọ́ bí mo ti ń wí o, Olúwadámiláre ọmọ wọn níkẹrẹ òye nílé Adólágún. Ọdọọdún ìlà àrọ̀yẹ, ọdọọdún ìlà àròrù, àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Ọ̀ọ́ni fọdún èyí ṣàṣemọ́ láṣẹ àdáni wáyé. Torí ọdọọdún ìní lásán ológun lógún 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 o. Ọdọọdún ìní kàn án so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Àbọ̀ mọ̀ pé ọdọọdún ìlà àròrógbó, ọdọọdún ìlà ráwùsá, ọdọọdún ìlà rọ́mọbì lórí àtẹ àkànnàmàgbò kíkọ́ ọdún jẹ́ láyé. Ẹnìkan kì í káṣílá ìgbó nínú ayé mi. Dámiláre ọmọ àṣírí bò. Ọ̀ọ́ni báwo ló jà wérewére lórúkọ lọ́rùn ọba. Ọlọ́jọ́ ìbí òní mọ̀ gbọ́ bí mo ti ń wí o. Ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún ní ìṣàyájọ́ ọjọ́ tó kọ́ mọ́ òmìn ayé. Ọ̀tẹ̀lẹ̀ yìí fẹ́ nínú ìrọ̀rùn, nínú owó, nínú ohun rere gbogbo lórúkọ lọ́rùn ọba. Olúwadámiláre mọ̀ gbọ́ bí mo ti ń wí o. Joshua ọmọ àṣírí bò mọ̀ fi gègé lọ́rọ̀ ẹnu mi, ìwọ lolo ní. Mọ̀ dágọ̀ ọjọ́gọ̀ ọjọ́. Mo fẹ́ ṣe kánmọ́kóbó, mo fẹ́ relé àwọn bàbá rẹ̀. Mo fẹ́ lọ kí ọbí ológun kẹ́kẹ́. Má sì tún kí ọbí ọlọ́gbọ̀n àbájá, wọ́n kí ọbí ológun ẹrú. Má kí ọbí oníwọ̀fà ọgbọ̀n. Orí ẹ̀mí mọ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ ni. Ìkẹ́rẹ́ Èkìtì níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ kó forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Ọmọ Olúrókò, ọmọ Olébàtà, ọmọ Aṣọ́ròmọ Yẹ̀yìndé bébè ni wọ́n po kí ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Olébàtà gẹ̀rẹ̀ ìyàn odù, ọmọ Olébàtà àlùjọyè, ọmọ Olébàtà àlùjagun, ó jìlà bọ̀ ọ̀rọ̀gún. Ọmọ Olúlé o, ọmọ Olúlé o, ọmọ eléyìí kúnlé Adéwúre, ọmọ òrìṣà òkè jẹ́mìlà kí mi ṣe bí Tolúlé, kọ́là kẹ́ẹ̀mọ̀ ṣíṣe bí tẹ̀rẹ̀ sí kọ́. Ògún ọmọ kan ṣẹ́kù jagun ẹran wìtìwìtì. Ògún ọmọ kan ṣẹ́tàn kí yàtà àdòdó rẹ̀. Ògún ọmọ kan ṣe ọ̀rùn wọn ní yókò. Olúwadámiláre mọ̀ ń gbọ́ bí mo ti ń kó kí láwọn bàbá rẹ̀. Egúrù níṣọ̀tìtà ẹrú ọba igi òkó ìjànà odò. Ọmọ egúrù kọ́ṣà mọ́jẹ́ ọdẹ. Nkẹ́ ikú rírì lójú Olódùmarè okòrè léwọ́ látọ̀ ká. Èkú àṣàlẹ́jọ́ ìpẹ̀já odò ẹja rẹ̀ mọ́ nílùú lérẹ̀. Ẹja ìdádé orí o, ẹja ìdádé oríta odò ìdádé odò. Ọmọ anú gbòdì sóko. Ọmọ Olúrókò méjì takọtabo. Ọmọ Olúrókò òkè orí kújà yún. Ọmọ aláòdù ọ̀nà méjì. Ọkàn igbó dúró rorororororo. Wọ́n tún ta kọ́mọkọ́mọ. Olúwadámiláre ẹyẹ kì í fọpá kòfò nínú ayé bí akínílé bàbá kámọ́mọ́ nílé ìyá rárá. Mo tún kọjá sílé ìyá rẹ̀. Ọmọ èrù níláwùlé jí tó kó bá ní. Ọmọ èrù mọ̀gàlè kẹ́ ìṣọ́bùnrin àyà ṣáṣá. Ọmọ olúráyà rí kan tèmi àjèjì rẹ̀rẹ̀ mẹ́fà. Ọmọ apò ọ̀tún ọ̀ṣẹ́ bébé ni wọ́n pò kí ilé ọlọ́kọ̀ tó wà ọ́ wáyé. Ọ̀ṣùwọ̀n ẹlòmíràn òwìwí ìgbóòlù kì í wóhùn ṣe ní ayíyún. Alálẹ́kí mi yíyà àsùn ẹni ní mò ń sí. Ọmọ èrù ìjọka etítù ní pọ̀rọ̀ ìjọka kan ṣe má ṣọ̀run ọ̀pọ̀ ó bóra lúlẹ́rìn. Ọmọ ògún ìrìnrà, ọmọ ògún àrìnrà, ọmọ ògún jìngbìnì lágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ gbọ̀yà ayé kété ẹgbàtẹ mi lára ògún lúlẹ́rìn. Ọmọ èrù, ọmọ kẹrọ yèlú lájọ láàgùn. Ọmọ olókè méjì takọtabo.